ìlera lọ́rọ̀ o, ẹ dákun ẹ jẹ́ amójútó ìlera ẹni. Àlàáfíà ń bẹ là ń ṣòkè ṣodo bí ò bá sí mọ́ kúrakúta pinnu mú sọ́njọ́ ọjọ́ sì mú ní bàrí tàgìrì àwòwò. Ẹ dákun ẹ jẹ́ pàtàkì àlàáfíà ara wa ó ṣe kókó kọ̀ọ̀pù lùwà kó dákun kó má fàlàáfíà ara wa dùn wá kó má fi ìlera wa kó má fi dá wa lágara. Gbogbo ń ta bá mọ̀ ta lè mọ̀ ṣe tí ó jẹ́ àmọ́ wà nígbà yí gbádùn ara tí ó jẹ́ àmọ́ bẹ lálàáfíà. Ẹ dákun ni ẹ jẹ́ amójútó ṣe ti ṣẹ́ ni wọ́n rí ọ ni wọ́n ń pè ọ́ bí wọn ò bá rí ọmọ wọn pẹ̀lú míì dúkìá níwọ̀ kólé kan tó fẹ́ sọ ọ́ dẹ̀dùn arinlẹ̀. Ṣe sùúrù ọ̀rẹ́ mi o, mo bá ìmúdì lọlẹ̀ tó ṣe wẹ́kẹ́ tó lajú sájù lé ọ̀hún. Ẹni tó mọ̀ rí ní òjọ̀rọ̀ rẹ̀ lábọ̀ mo bẹ̀ wá kádàkùn nítorí Èdùmàrè mo bá sì jẹ́ nítorí ire ayé náà ni. Tẹ̀jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé yìí ò pé méjì ẹ̀mí ò láàárọ̀ o. Mo bẹ̀ ọ́ nítorí Elédùmarè pàtàkì ìlera rẹ pàtàkì àlàáfíà ara rẹ o. Ẹ jẹ́ á máa ṣe eré ìdárayá déédéé. Ẹ jẹ́ á máa jẹun tó dáa tí ń ṣọ̀rẹ́ àwọ̀ ẹ jẹ́ á rántí pé ń tẹ́yẹ bá jẹ òǹlẹ̀ yóò gbé fò. Mo bẹ̀ wá nítorí Elédùmarè ẹ jẹ́ á máa sinmi dáadáa. Ó ṣe pàtàkì ó ṣe kókó. Gbogbo àwọn ètò tí àwọn elétò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nídìí ètò ìlera tí wọ́n ti là kalẹ̀ pé a lè máa ṣe tá a fi máa wà nígbà yí gbádùn ara ẹ jẹ́ á mójútó nítorí ọ̀bẹ Elédùmarè ká sì máa lọ fún àyẹ̀wò lóòrèkóòrè ká máa ṣe tó bá tọ́ tó sì wà nípò tó wà ní ojúkùn ọ̀nà pé ká wà ní àlàáfíà ara. Èdùmàrè ò ní jẹ́ agúnlé àìsàn gbogbo ń tá a ṣe nídúró àní dùbúlẹ̀ jẹ́ láṣẹ ọba mímọ́. Kọ́mọ níwà lèmi ń jẹ́ ìní gbọ́kú yín o ìní gbọ́bì sí yín ẹ̀yin náà ní gbọ́kú mi ẹ̀ ní gbọ́bì sí mi láṣẹ ọmọ Èdùmàrè. Ẹ máa bẹ níbẹ̀ tọ́bẹ̀ ń bẹ tí fi bẹ̀ ṣu. Kọ́mọ níwà lèmi ń jẹ́ mo rí yín náà.